Wá fagbára rẹ̀ hàn o. Olúwa dìde nínú ọlá ńlá. Wá fi títóbi rẹ̀ hàn o. Bàbá o, àwọn èèyàn máa gbà ọ́ gbọ́ mọ́. Olúwa jẹ́wọ́ ara rẹ̀. Wá fagbára rẹ̀ hàn láyé mi, láyé gbogbo ọkàn tó ń gbọ́ mi, tó ń wò mí ní àgbáyé. Ìwọ lológo dídán, ìwọ lọ́lọ́run níníyìn, akíkanjú lójú ogun. Kẹ́ni tó ń dirágùn kó kíre sára fún alágbára tó ń jagun ṣẹ́gun láì fi tìbọn ṣe. Wá fagbára rẹ̀ hàn láyé mi, nílé mi, níṣẹ́ mi, lẹ́bí mi, nínú ìgbéyàwó mi, ní gbogbo ìkóríta ayé mi àti nínú gbogbo ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi, tó ń wò mí ní àgbáyé. Olúwa wá fi títóbi rẹ̀ hàn o. Àwọn èèyàn máa gbà ọ́ gbọ́ mọ́ tí wọ́n bá rí ṣe àmì tíṣe ìyanu, wọn nígbàgbọ́ pọ́lọ́ ń bẹ. Olúwa fàyè mi ṣe wọ́ndà lọ́dún yìí, fàyè mi pé ọ̀pọ̀lọpọ̀ ọkàn sí ìjọba rẹ nípa iṣẹ́ agbára rẹ tó ṣe fún mi lọ́dún yìí. Olúwa jẹ́wọ́ ara rẹ, bàbá fagbára rẹ o. Olúwa kó sì gba gbogbo ògo lórí ayé mi, lórí ayé rẹ. Olúwa fagbára rẹ o, kó sì gba gbogbo ògo. Bàbá fagbára rẹ hàn láyé mi, bàbá kó sì gba gbogbo ògo. Fagbára rẹ o, Olúwa kó sì gba gbogbo ògo. Fagbára rẹ ṣe, Olúwa agbára mi ò ká. Mo ti sa gbogbo ipá mi, kò rán Olúwa, ilé ìgàjọ ọgbọ́n orí mi lọ. Fagbára rẹ ṣe, Olúwa ọ̀rọ̀ ayé mi, agbára mi ò ká. Ọlọ́run tó dá ayé, wá solution sọ̀rọ̀ mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Fagbára rẹ ṣe, Olúwa agbára mi ò ká ọ̀rọ̀ ayé mi. Fagbára rẹ ṣe, wá yanjú ìṣòro mi, wá ṣẹ́ gbogbo ogun ayé mi láṣẹ wọlé pátápátá. Agbára mi ò máa ká. Ọlọ́run tó dá ayé, wá solution sọ̀rọ̀ mi o. Dìde Jésù, dìde o, dìde kí o ràn mí lọ́wọ́ o. Ọ̀rọ̀ yìí kọjá tèmi o, jàre máa ṣe dá mi dá o. Pohùn gbogbo ló lè ṣe o, Olúwa mo jẹ́rìí rẹ, pohùn gbogbo ló lè ṣe. Luke 1:37 ó ní pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe. Mo ti fọwọ́ rẹ sọ̀yà, Olúwa mo jẹ́wọ́ níwájú gbogbo ayé, níwájú gbogbo ọ̀run, wípé alágbára ni ọ́, pé wàá yanjú ọ̀rọ̀ mi. Pohùn gbogbo ló lè ṣe. Ọlọ́run ohun gbogbo ló lè ṣe, ohun gbogbo ló lè ṣe o bàbá mi. Ohun gbogbo ló lè ṣe o, ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé, ọba tó lájú afọ́jú o. Jésù ìwọ ló ń jí òkú dìde o. Ohun gbogbo ló lè ṣe. Ọlọ́run ayérayé, Olúwa jọ̀wọ́ dìde o bàbá o. Rán àṣẹ àtagbára wá sínú ayé mi lónìí o bàbá. Rán àṣẹ àtagbára wá, kò ṣòro rárá, kò ṣòro. Olúwa ìwọ tó dá ayé àti ọ̀run ní ọjọ́ 6, kí lóhun tó lè ṣe Ọlọ́run? Oṣù yìí ti pọ̀ jù láti tún ayé mi ṣe. Ọlọ́run tún ayé mi ṣe. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Àtiwọ́ náà tó ń wò mí, kí ni nǹkan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Kò ṣòro, agbára Ọlọ́run kà. Kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Olúwa agbára rẹ kà o. Bẹ́ẹ̀ ni agbára rẹ kà ìṣòro ayé mi. Bá mi yanjú ẹ̀ pátápátá. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi. Bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi bàbá. Bá mi wá solution sí ọ̀rọ̀ iṣẹ́ mi, sí ọ̀rọ̀ ìgbéyàwó mi, sí gbogbo ohun tí mò ń béèrè lọ́wọ́ rẹ. Má ṣe jẹ́ kó pẹ́ jù Olúwa, má ṣe pẹ́ kó pẹ́ jù kémi lè wá ṣọpẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì o. Jésù ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, ṣílẹ̀kùn mọ́ ìbànújẹ́ Olúwa. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì o. Ṣàánú mi Olúwa, ṣàánú mi o. Alágbára gíga o, ṣàánú mi o bàbá, kémi lè ṣe rere nílé ayé. Má jẹ́ ń tàràkà láyé kan tí mo wá,
bàbá wá ṣàánú mi, má jẹ́ dààmú kí n tó jẹun o bàbá, bàbá wá ṣàánú mi, má jẹ́ mo ṣì láyé kan tí mo wá, bàbá wá ṣàánú mi, má jẹ́ kó ṣì ta mí o láyé kan tí mo wá o, bàbá wá ṣàánú mi, ṣàánú mi, bàbá ṣàánú mi o, alágbára dídá o, ṣàánú mi o bàbá, kémi lè ṣe rere nílé ayé. My father, consider me o, find solution to my case o. Bó ṣólódé lọ́nà Ọlọ́run ṣe wọ́n mọ́ṣẹ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o, ìwọ náà máa sọ fọ́lọ́run bẹ́ẹ̀. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá, ayé ọkọ mi ń fẹ́ àtúnṣe bàbá, ayé àwọn ọmọ mi ń fẹ́ àtúnṣe bàbá, iṣẹ́ mi ń fẹ́ àtúnṣe bàbá, ìgbéyàwó mi ń fẹ́ àtúnṣe bàbá, gbogbo ẹ̀yà ara mi ń fẹ́ àtúnṣe bàbá, ògo ìràwọ̀ àti ẹ̀yọ̀mọ́ mi ń fẹ́ àtúnṣe bàbá, gbogbo ohun tó fún mi ó fẹ́ àtúnṣe bàbá, ayé mi ń fẹ́ àtúnṣe o. Bó ṣólódé lọ́nà Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́, bàjẹ́ ló dé lọ́nà ọmọ Ọlọ́run ṣe wọ́n mọ́ṣẹ́, bẹ́mẹ̀rẹ̀ ló dé lọ́nà Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́, gbogbo agbára òkùnkùn tó ń dèrè mi lọ́nà Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́, ayé mi ń fẹ́ àtúnṣe o. Túnṣe o, túnṣe Olúwa, túnṣe o, túnṣe, mo gba ayé mi tọ́ wá o, túnṣe, mo gba ayé mi tọ́ wá o, túnṣe. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tòǹtì o, Jésù ìwọ ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tòǹtì, ṣílẹ̀kùn ayé mi o, tó bá ti ṣílẹ̀kùn yẹn kò sẹ́ tó lè tì. Gbogbo ilẹ̀kùn rere gbogbo tí èmi àti ẹ̀ ń kàn Ọlọ́run máa ṣe lọ́dún yìí, ilẹ̀kùn owó, ilẹ̀kùn ọmọ, àlàáfíà, ìgbéga, ọrọ̀, òkìkí, ìṣelógo, ìṣerere gbogbo, ilẹ̀kùn àlàáfíà, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìgbédìde, ilẹ̀kùn àlùyọ, ilẹ̀kùn ìṣerere gbogbo, ilẹ̀kùn ìbùkún Ọlọ́run máa ṣí lónìí. Ṣílẹ̀kùn ayé mi o, ṣílẹ̀kùn mọ́ ìbànújẹ́, Jésù ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tòǹtì o, ṣílẹ̀kùn ayé mi bàbá, ṣílẹ̀kùn ayé mi o, ìbànújẹ́ o jẹ́ kó jìnnà sílé mi o. Àtiwọ́ náà tó ń wò mí, ìbànújẹ́ máa jìnnà sílé wa, á jìnnà sáyé àwọn ọkọ wa, á jìnnà sáyé àwọn ọmọ wa, á jìnnà sí ìgbéyàwó wa, á jìnnà sí ẹbí wa. Wàá múnú mi dùn bàbá onílé ayọ̀ o, ọ̀rọ̀ ayọ̀ mi o, má jẹ́ kó pa mí lẹ́kún, máa bá mi ṣe Olúwa, máa ṣe lọ, má dá mi dá ṣòro mi o, bá mi ṣe o bàbá. Ẹ̀jẹ̀ rẹ lé mi lórí, sórí gbogbo ọkàn tó ń wò mí ní àgbáyé, ẹ̀jẹ̀ rẹ tó ń lé ikú wọgbó, tó ń lé àrùn wọlẹ̀, tó ń lé gbogbo agbára òkùnkùn tó ń gbá wọn wọlẹ̀ pátápátá, tipa ayé ò ká, tó ń dáàbò bò ni, tó ń fìṣọ́ ẹni, tó ń fìṣọ́ ṣọ́ ni, tó mú ní lọ láyọ̀, tó mú ní bọ̀ láyọ̀, tó ń pa ikú rẹ, tó ń pa ibi rẹ, tó ń pa ìbànújẹ́ rẹ. Ẹ̀jẹ̀ rẹ lé mi lórí, ẹ̀jẹ̀ rẹ tí kò lábùkù o, ẹ̀jẹ̀ rẹ tí kò lábàwọ́n o, èyí tó ṣá ní Kávárì o, ẹ̀jẹ̀ rẹ lé mi lórí, dá lé mi lórí bàbá, dá lé mi lórí bàbá, ẹ̀jẹ̀ rẹ tí kò lábàwọ́n o, dá lé mi lórí bàbá, ẹ̀jẹ̀ rẹ iyebíye o, dá lé mi lórí bàbá, wàá gbé mi sókè òkè rere nínú ọdún yìí, àtẹni gbogbo tó ń wò mí ní àgbáyé, Olúwa gbé wá sókè òkè rere, bàbá wá gbé mi sókè òkè rere, wàá gbé mi sókè òkè rere. Jeremiah 32:7, ó ní ìwọ Ọlọ́run sì dá ayé àti ọ̀run, pẹ̀lú ipá rẹ̀ àti ọwọ́ nínú rẹ̀ kò sí ohun tó ṣòro ṣe fún ọ. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ẹ, gbogbo kò ṣeé ṣe ayé wa látòní lọ ó di ṣíṣe, ọ̀rọ̀ wa máa níyànjú, a máa bọ́ lọ́wọ́ ogun, gbogbo ilẹ̀kùn tó ti tì lórúkọ Jésù kó máa ṣí lọ́wọ́ báyìí, gbogbo ògo tó ti sọnù kó padà wá lórúkọ Jésù, gbogbo tí Ọlọ́run ti ṣètò fún ayé mi àti rẹ láti ìṣẹ́jú àti àkókò ìlọ, tó ti ṣètò fún ayé àwọn ọkọ wa, tó ti ṣètò fún ayé àwọn ọmọ wa, tó ti ṣètò fún ìgbéyàwó wa, fún ìpè wa, fún iṣẹ́ wa, fún iṣẹ́ ìránṣẹ́ wa, òun fa ọ̀run kó máa fà wọ́n wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù. Látòní lọ kò ní tàsé wa, ire ó máa ṣọ̀gọ́gọ́ wa, látòní lọ ọ̀rọ̀ èmi àti ẹ ó máa níyànjú, a ó bọ́ lọ́wọ́ ogun, a ó rí bá ti ṣe, a ó rọ́nà gbé gbà, yóò dára fún wa, yóò dára fáwọn ọkọ wa, yóò dára fáwọn ọmọ wa, ìlérí ọjọ́ pípẹ́ yóò ṣẹ nínú ayé wa, gbogbo ìlàkọjá wa yóò dópin, a ó sọ̀rọ̀ ìṣeun ìfẹ́ Ọlọ́run lórí ìlànà bí mo ti wí yẹn bó ṣe máa ṣẹ nìyẹn, lórúkọ Jésù olùgbàlà ni mo gbàdúrà, àmín.